tó bá di ọjọ́ kẹwàá nínú oṣù kẹwàá bó ni mo ní ká ń káwọn arúgbó lọ. swimming pool. ṣé ìmọ̀ swimming pool. ọba bí ń jẹ bẹ́ẹ̀. ẹ mọ bí tó ń jẹ́. tó ń jẹ́ swimming pool. àmàṣẹ lè wẹ̀. máa wẹ̀ gan. báwo lẹ máa sọ wọ́n. àṣẹ ọba ẹ̀. báwo. báwo. ó yẹ ṣe báyìí jùgú. ṣé rí ohun tí mò ń ṣe yìí ò yí ọ̀pọ̀lọpọ̀. ní nǹkan bí ọdún méjì sẹ́yìn mo ní mo fẹ́ káwọn arúgbó lọ sórí Olúmọ. ọ̀pọ̀ ń sọ pé kí ló fẹ́ kárúgbó lọ ṣe lórí Olúmọ. ẹ rí ẹni tó bá ní swimming trunk gidi nu yín ẹ jẹ́ kó mọ̀ pé ẹ ṣì lẹ́rù lẹ́yìn ẹ jẹ́ kó mọ̀ pẹ́rù ṣì wà níwájú kẹ́ ẹ wá páàkì ẹ̀ kẹ́ ẹ wọnú omi báyìí kẹ́ ẹ máa ṣe báyìí. bọ́lọ́run bá fi sí ẹ lọ́kàn láti bá mi jẹ́ kí ìdùnnú bá àwọn arúgbó lọ́nà tó yàtọ̀ lọ́jọ́ kẹwàá oṣù kẹwàá o lè pe nọ́mbà mi. ẹlòmíì ìwà ọkọ ẹ ti jáde láyé ṣe nínú ẹ̀yin tí ọkọ yín ti jáde láyé yìí àwọn nǹkan kan ṣì wà tẹ́ ẹ̀ ń rántí ń pa ọkọ yín. mo fẹ́ káwọn èèyàn tún kẹ́kọ̀ọ́ lára yín lọ́jọ́ yẹn ṣé wàá rárúgbó tó bá rí para òun sì lè gbẹ̀yìn. ó ti lọ ìyẹn ti lọ. ọkọ nílé gbà. tí wọn bá lè jẹyin awo. àjẹ ti yẹ àjẹ ti yẹ. arúgbó mu kókó. èwo nínú ẹ̀yin màmá yìí ló lè jẹ sàláàdì. arúgbó fẹ́ jẹ sàláàdì. ta ló lè fi ṣúgà sẹ́nu. ta ló lè fi ṣúgà sẹ́nu. bí ò lóyún bí ò lárùn. ajẹ́kùn parọ́. Kasnaty kọjá ilé tó. ó kọjá ilé tó. ayé fọwọ́rọ́. Ọlọ́run gbà fún ara mi. ká máa parọ́. kó ní kókó máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ oní sàláàdì. àmọ́ kí lẹ̀yin jẹ. salad. kí lẹ̀yin mú. kókó ni mò ń mu. kí lẹ̀yin jẹ. salad. kí lẹ̀yin jẹ. ẹ̀yin kọ́. oúnjẹ olóyìnbó. ṣe máa swim. I wish Nigeria complete. As e be o, e get as e be.